Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété mo fẹ́ relé àwọn bàbá ẹ̀yìn lónìí. Àmọ́ kí n tó mọ relé àwọn bàbá ẹ̀yìn, èmi Àpèkẹ́ Ògbó ọmọ bàálù ràwọ̀. Èmi Àpèkẹ́ Ògbó lẹ́rí lọ́fẹ̀ẹ́ ló fohùn. Àpèkẹ́ Ògbó dé ọmọ bàálù ràwọ̀. Àpèkẹ́ Ògbó mo rí bàbá mi lónìí. Ìbà kọ́dá tọ́dá tiẹ̀ sórí ewé o. Ìbà tẹ̀dá tọ́dá tiẹ̀ sórí òun. Ìbà tètè dáyé tọ́dá tiẹ̀ sórí òfurufú jàǹgàtò. Ọmọdé ilé mo rí bàtẹ mi, àgbàlagbà ilé mo rí bàtẹ mi. Àpèkẹ́ Ògbó èmi ṣe ìgbàgbà nítorí Sókótó mo bá ń rè ní òru màmá mẹ́ni ọlọ́wọ́ o. Sàǹfàrà mo bá ń rè ní òru màmá mẹ́ni ọlọ́wọ́ o. Ẹ̀jẹ̀ ń rí tèmi ṣe ní rere káàrí ayé. Àpèkẹ́ bó mo wá lọ lónìí ọmọ Adéọlá. Tójúbọlé Àpèkẹ́ ẹjẹ́ àjọdé Ògbómọ̀ṣọ́ lẹ́sẹ̀ kan. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété. Ìlú tí wọ́n gbẹ̀jẹ̀ kan tó mú kọ yangan sí. Gbogbo ẹ̀yàn ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ̀ mọ̀ bọ̀ ẹ wá gbóríkẹ́ àwọn bàbá ẹ̀yìn. Ọláyúnkú ni yín fòsàbí. Láǹkú ni yán ọmọ ọdẹ bí ìyáhùn. Ìbàrú ni yán ọmọ òjòlú périn. Ìbàrú ni yán ọmọ òjòlú jápẹ́. Ìyá Bàrúkú ni wọ́n láwọn mẹ̀kún sun. Bàbá Bàrúkú ni wọ́n láwọn màwé gbà. Nkókó gẹ̀gìrì tó fọ́ létí nígbàrú ilé lọ́jọ́ sí. Ní gbogbo wọn bá ń sun bí ìtòtò. Ìbàrú mọ bó ń lékọ̀ọ́ bí òsùn. Ọláyúnkú wọn apẹ́lẹ́kùn lẹ̀ títí. Wọn á ní bọ́pẹ́ ń bọ́yá. Oòrùn àgbóńlé lọ. Aṣọ lọ́tán nílé ni bàbá yìí dáwọ́ bóra. Ẹkú Bàrú mọ òjòlú kí o tó jápẹ́. Ọ̀tún Bàrú ti mọ́fà àpèjẹ. Òsì Bàrú ti mọ́fà àpẹ̀fà. Agbedegbede ń Bàrú ti mọ́fà àpẹ̀ndínlógún. Ìbàrú ọmọ abọ́fà lé níwájú. Ọmọ abọ́fà lé lẹ́yìn. Ọmọ ọ̀tàfàrẹ́ kéde. Ọmọ ọ̀sọdẹ bí ìyáhùn. Ọmọ ìyọrùn ní pọ̀lọpọ̀lọ tán. Ẹkú Bàrú mọ òjòlú kó tó jápẹ́. Ìbàrú ló kọ́ ọdẹ. Ọ̀pàdé ọdẹ ẹgbẹ́ rẹ̀ mẹ́rin.